mo fẹ́ kẹ́ bá mi parí òwe wọ́n ní tí a bá rí àdán. ọ̀la máa fi òwe ṣe bọ̀. ṣé òótọ́ lòwe yẹn ni. báwọn àgbàlagbà ṣe máa ń pa ni. àti tún ọgbọ́n ọgbọ́n bẹ́ẹ̀ tí pa ọlọ́gbọ́n lára ọgbọ́n tí ó tètè rí àjà tó fún ọbẹ̀ ṣẹ́bọ̀ Faithia Balogun Odunlade Adekola àti Kemi Afolabi ọgbọ́n tó fi wàǹwàrà mú orógùn tó dá kòkòrò lórí iná sinimá ti tún ọgbọ́n. tó bá ti délé lọ sí abẹ́ ibùsùn ẹ̀ má sọ fún ẹnikẹ́ni nǹkan tí mo sọ fún ẹ yọ gbogbo ohun tó bá wá rí kó má fi ṣe bẹ́ẹ̀ àtúnwá rẹ̀. ṣé wo mọ̀ pé iṣẹ́ àwọn ayé lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ká tó àwọn ayé lọ ni. àtún ayé lọ àwọn ayé níbo làwọn yẹn tó wà báyìí. màá mú ẹ débi kù. tó bá jẹ́ mi ò ṣèyàn gidi kí n jẹ́ èèyàn rádaràda bí irú tiẹ̀ mi ò ti ní sọ fún ọ̀rẹ́ mi ti ní fi ẹjọ́ ẹ̀ sun ọ̀rẹ́ ẹ̀ á lè mọ bó ṣe máa yẹra fún ẹ á mọ̀ pé aṣekúpa ni obìnrin gangan ló jẹ́ ìjọ tó o bá tún pè fóònù tí n bá tún rí pé wọ́n ló pè mí wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí wọ́n dalẹ̀ yàn rádaràda ẹ̀. àbíjáde ló pàkéjì ẹ̀ starring Odunlade Adekola Faithia Balogun Kemi Afolabi Madam Sajẹ Delemati àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun ọgbọ́n ọkùnrin mẹ́ta ó lè máa dún obìnrin kan ṣùgbọ́n ìwọ ní tiẹ̀ ọkùnrin kan ṣoṣo lọ́wọ́ náà. tí ó bá jẹ́ pé bó ṣe fẹ́ràn ìyàwó yìí ìyàwó yìí náà fẹ́ràn ẹ̀ kí wọ́n lè fi lọ sí bàbá náà láti lọ ṣọ́ọ́ sí èèyàn nífẹ̀ẹ́ sí nǹkan bẹ́ẹ̀ yẹn. tí Ṣayọ̀ bá ní pé ọjà tó ń wù pé ẹ lè ra lógún òkè ẹ dẹ̀ pọ̀ sókè rajà kọ́lápọ̀ ọkọ rẹ̀ mi ìmọ̀lélẹ́yìí.